Adúmáradán òrékè lẹ́wà obìnrin awẹ́lẹ́wà bí ọjọ́ òrékè lẹ́wà ọmọge ẹwà bíútì rẹ o ọmọ làjẹ́ ọmọ Oǹdó ẹ̀gìnì àrẹ́yìnjájá ogun ṣẹ́ẹ̀túndé Oǹdó kan gbọ́dọ̀ jẹ́wé ìrànwọ́ òsì gbọ́dọ̀ wá gbòǹgbò bẹ́ẹ̀ lónìí mo rí ìbà lọ́dọ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ ẹ̀kìmọ̀ gún ní ọmọ rẹ̀ nírè rọ́wọ́rọ́wọ́ níjà alágbẹ̀dẹ ò bá rọ́wọ́ kọ́ mọ́ tọ́lọ́kọ́ dáládàá ni wọ́n mọ̀ ro lọ́nà oko èrìn mọ̀gún ni o alágbẹ̀dẹ kọ́kọ́ jájájájájá níjà alágbẹ̀dẹ ò bá rọ́wọ́ kọ́ mọ́ tọ́lọ́kọ́ dáládàá ni wọ́n mọ̀ ro lọ́nà oko alágbẹ̀dẹ ò ní tẹ́wọ́ gbowó wọ́n ní ọ̀dàlẹ̀ kọ́kọ́ lọ awẹ́lẹ́wà lóbìnrin ni Adúmáradán bíútì ọmọ làjẹ́ kúkú níṣẹ́lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́run gangan ẹ̀yin lọ́mọ ẹlẹ́jà tútù ta ló sọ pé ẹ̀yin olómi nílàjẹ́ bàbá ta ló là bàtà bútú bàbá omi kómi ta ló lẹ́yìn olómi nílàjẹ́ bàbá ta ló là bàtà bútú bàbá odò kódò ọmọ odò tó sàn wéréké tọ́lá sàn wéréké kúkú ni.